láti tún wá sọ̀rọ̀ lórí Yorùbá nation. Kí ló gbé mi wá? Jọ ara mi máa sáré sọ ìtàn kékeré kan fún ẹ. Ní ọdún pípẹ́ ó ṣe díẹ̀ nígbà tí mo yìí wà ní Celestial Church ní Belgium ní Brussels. Then nígbà tí mo kúrò ní Brussels àwa Antwerp, yes of course. But ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Celestial ní ọdún náà lọ́hùn. Ìgbà yẹn bàbá Máforíkàn, Reverend Máforíkàn ló jẹ́ pastor of Celestial Church worldwide. Nǹkan ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, wọ́n fẹ́ ṣe revival, mo ní wọn ò ní ṣe revival yẹn. Láì jẹ́ wípé you settle what is on ground. Ní ṣe revival, tẹ́ bá gbàdúrà àdúrà yín ò ní gbà bàbá. Wọ́n ní ta ló sọ̀rọ̀? Mo ní bẹ́ẹ̀ ni èmi ni, mo wà nílé àmì èmi ni. Mo ní èmi ni. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá gbàdúrà bàbá àdúrà yín ò ní gbà. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ o, you must settle it first. Wọ́n pe meeting láàrin ìṣẹ́jú. Kọ́lọ́run kó foríjì bàbá Oníyẹ̀. Òun náà ti ṣaláìsí lọ́jọ́ tòní. He was the one that head how do you call it, London and head kí ló ti ń porúkọ Ireland nígbà náà lọ́hùn. But adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ bá gbàdúrà bàbá kí ló ti ń porúkọ Olúòṣòdì of Ailara Parish. Olúòṣòdì ọ̀wọ́n náà wà ń bí lọ́dún náà lọ́hùn. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n wá parí ẹ̀, wọ́n wá suspend olùṣọ́ àgùntàn yẹn. After hours wọ́n tún ṣe meeting èmi, wọ́n ní Ọlọ́run sọ pé òun ti dáríjì. Wọ́n lọ sí Brussels, mo lọ bá wọn ní Brussels, mo ní bàbá Olúwa ní kí n sọ fún Olúwa rán mi sí yín, but wọ́n ní kí n pe àwọn delegate yín, àwọn tó tẹ̀lé yín wá pé lójú wọn ni mo gbọ́dọ̀ ti fún yín ní message. Bàbá Òṣòdì àti bàbá Oníyẹ̀ wọ́n dúró, mo pè wọ́n dúró. Wọ́n ní kí lolúwa, wọ́n lolúwa sọ wípé bàbá parọ́, wọ́n fi orúkọ Ọlọ́run parọ́. Wọ́n ní bàbá kò sí tó kàn wọ́n o. Wọ́n ní ó sọ pé Olúwa sọ wípé ẹ̀yin dẹ̀ lolúwa rán sí. Well, ẹ lè máa lọ sà. Iṣẹ́ tọ́lọ́run rán mi ni mo ti jẹ́. Ó ní tó bá di ọjọ́ kejì, ayọ̀ tó bá jẹ́ pé Ọlọ́run ló wí fún ìwọ padà wá kó wá gba èsì. Nígbà tó di ọjọ́ kejì, mo lọ bá bàbá Máforíkàn. Nígbà tí mo dé church rẹ̀ kí ló ti ń porúkọ olùṣàgùtàn Davis ní Brussels. Kí ló ti ń porúkọ ìyá you can bear me witness. Ìyá ọlọ́mọ plenty ní Belgium, you can bear me witness. Ìyá ọlọ́mọ plenty ní Alàgbáyọ̀. Please, ẹ jọ̀ọ́ Alàgbáyọ̀, ẹ má forí wórí pẹ̀lú àwọn bàbá yìí. Mo ní Olúwa ló rán mi níṣẹ́, kì í ṣe ènìyàn. Ṣẹ́yìn ò wo àmùrè nínú, kẹ́ wo àmùrè tí Olúwa dè mí. Ọba tí ń deni lámùrè tí kì í tú. Ọlọ́run ẹ̀mí mímọ́, ògo ni forúkọ rẹ̀ lókè ọ̀run. Mo fi ọpẹ́ fún Olúwa, mo fi ògo fún ọ. Bàbá kọrin ó ní Ayọ̀túndé o, Ayọ̀túndé, Ayọ̀túndé, Ọlọ́run ayọ̀ sọ̀kalẹ̀ sáàrin wa. Ó ní ayọ̀ lótìtọ́ ló sọ pé Olúwa wí. Lótìtọ́ wòlíì Ọlọ́run nìwọ. Ìwọ ní ìgboyà, ìwọ sì padà wá. Ó ní bẹ́ẹ̀ ni èmi ni mo dáríjì, kì í ṣe Ọlọ́run. Mo ní that is it. Ṣé ẹ̀yin not Ọlọ́run? Nítorí náà, àwa ń sọ ní wákàtí yìí lótìtọ́ lódodo ní ọdún tó kọjá, ẹ̀mí ọ̀run jẹ́ kí n rí ọba ẹni ìtàn Ògúnwùsì. Lótìtọ́ Ọlọ́run ló fún ẹ ní orí ọ̀fẹ́ láti dé adé yìí. Àmọ́ nípa ti wípé o ní Jagaban, òun ni Ọlọ́run pè pé kó wá ṣe president nílùú Nàìjíríà, but kì í ṣe nílùú Yorùbá. Jagaban is not, kì í ṣe aṣáájú Yorùbá. Point of correction, sir. It's not aṣáájú Yorùbá. I senior you in age. But nípa ti orí ọ̀fẹ́ ta ti fún ẹ ní ọba aládé, àti nípa ti orí ọ̀fẹ́ ta fún èmi láti jẹ́ wòlíì á sì máa sọ̀rọ̀ fún ọba. Bẹ́ẹ̀ ni, láyé Mósè àti Aaron, Ọlọ́run ń gba ẹnu Aaron sọ̀rọ̀ ni. Kò tí ì sí doctor. Tí àwọn èèyàn bá sick, and you go to the priest, they will examine you and see exactly oru sickness wo ló ń bá ẹ jà. Wọ́n examine sickness tó ń ṣe ẹ́. Sickness wo ló ń ṣe yín gangan? Ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá àti ẹ̀yin pásítọ̀ wọ̀nyí. Nígbà tí ọba Ògúnwùsì máa jáde,
ó ní Sunday ọmọ Adéyẹmọ ó bú wa talẹ́ni tí ò bá bú tí ò bá ṣẹ̀yìn pásítọ̀ wo ni ò bá bú tí kò bá ń ṣe ẹ̀yìn bàbá wọ̀nyí. Psalm 56 ó ní wọ́n sì ń lépa ẹ̀mí mi láìṣẹ̀ wọ́n lọ́wọ́ fẹ́ pa mí. Òun ni David wí nígbà táwọn Philistines ní ìgbà tí wọ́n mú dé tán fẹ́ pa David. Ẹ wá ń lépa ẹ̀mí Chief Sunday Igboho, ẹni tí Ọlọ́run ti fún, ẹni tí Ọlọ́run ti yàn, ògo ni forúkọ Ọlọ́run lókè ọ̀run. Asán ni gbogbo ohun tí ẹ ṣe, asán ni. Ilẹ̀ Yorùbá is coming to stay. I speak as a prophet of God. I'm here in Belgium, Prophet Ayodele Oludipe, Belgium. Orúkọ mi kò yí padà. I'm speaking under the authority of God. Ipe ilẹ̀ Yorùbá will surely come to stand, but ní ọjọ́ wo? Ọlọ́run ló mọjọ́ àti àkókò náà, but kò pẹ́ mọ́. Gbogbo ogun tí ẹ gbé ti Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ is coming back surely to every one of you. Kò pẹ́ mọ́. He's coming back. He's coming back. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa rí ogun tí ẹ ti jà, ó máa bẹ̀rẹ̀ sí ní máa return padà sí yín. You cannot escape it. None of you can escape it. Kò sí kankan nínú yín tó lè, ẹ ò lè escape wẹ̀. Ẹ ò lè escape wẹ̀. I speak under the option of God and under the authority of God. And you pastors are deceiving yourself. Ẹ̀yin tẹ́ ń gba billions lọ́wọ́ àwọn politicians. Tẹ́ wá sọ ilẹ̀ Yorùbá, tẹ́ sọ Nigeria di ahoro, and you call yourself pastors. Lótìtọ́ yes, wọ́n ní gbogbo wa ní òdúró níwájú Olúwa àtèwe àti àgbà, a ó sì rojọ́ wa, gbogbo ayé ló ṣẹ̀. Yes, we agree. For every man sin and short of glory of God. Ǹjẹ́ a lè continue láti máa dá ẹ̀ṣẹ̀ ká sì máa tọrọ fún orí ọ̀fẹ́ pé the Lord is good. You join all those fraudsters paying money to your account, buying jets, turn the whole country, the whole continent to zero. And you're proud and calling yourself a pastor. Yes, we know we are all sin, but shall they continue? Shall they mada esheloni party anuka de masakwe? Wow, it is well. It is not well. You these GOs, it is not well. It is not well. It is not well. You need to repent now. I'm talking to all GOs in Nigeria, especially in Yoruba land. All GOs, kò yọ ẹni kankan sílẹ̀. Títí lọ dórí Oyedepo, kò yọ ẹni Oyedepo, títí Oyedepo, kò yọ ẹni kankan sílẹ̀ àti bàbá Adébóyè, kò yọ ẹni kankan yín sílẹ̀. You need to repent. You need to change your attitude. You need to change it. Ẹ jọ̀wọ́ ẹ bá mi forward this message. Let it go. I'm begging you. I'm just only begging you. Let it move forward. And let this pastor see it and let them make a change now. They have turned that country to become non-entity by their fraud attitude and gang style of pastors. It is well, brethren. It shall be well with you. It shall be well with you. Today is the second Sunday, 12th of December. 12th of December 2021. Either you forward it or you don't forward it.